Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì OTV. Níbi tá a ti ń dá bí ẹdun tá a ti ń rọ̀ bí òwe bó ti jẹ́ pé ọba náà ló kúkú forí ẹ̀wà fákùkọ tiwa o. Ẹ kú bójú ọjọ́ ti rí àsìkò òjò akutu gbogbo wa lára. A kú sinmi òpin ọ̀sẹ̀ bákan náà. Òpin ọ̀sẹ̀ aláyọ̀ aládùn olóyin náà ni ó jẹ́ fún tọmọdé tàgbà wa o. Tó fún gbogbo òǹṣòwò pátápátá bó wo lọ́jà ṣé ẹ ti ta wàràwàrà ṣáájú ti gbogbo jẹ ohun tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ tàbí gbogbo ọmọ ẹranko tó ta o àjáfilé gbogbo wa sílé ògúngún nísọ̀ bòjá fọ dẹ̀dẹ̀ gbogbo wa ṣe gbogbo àwa ò ní báláyé fọwọ́ tayé gẹ̀ǹgẹ̀ òyìnbá bá ṣe níṣẹ́ ń kọ́ wájà jẹmọ́ wà àti àjẹmọ́nú fún tọmọdé tàgbà wa láṣẹ ti Lédùmarè tó ó balẹ̀ o ètò ọ̀hún rèé bí ọ̀wàrà òjò sójúde yín awáwùmí ẹ bá wá pèrè fìdílé o abẹ́ má fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbàmì tó tò ní ká máa bá kinní ọ̀hún bọ̀ lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ́ o bá a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́tí mọ̀ wá mọ̀ lánàá kó tó dilé ní nítorí pé ọdún náà ni wá a kúrò láìmọ̀ fọlọ́kọ̀ tí bó bá wá ti yéégún ó ti yọrẹ o a ti bẹ̀rẹ̀ ètò tòní náà nìyẹn orí ọ̀rọ̀ Mohbad náà la ṣì wà ìlérí olúwa Ọládìméjì promise ọmọ alọ́ba èyí tá a dédé gbọ́ ikú àbádì lórí ẹ̀ kédùmarè bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere o àwa tá a wá kù lórílẹ̀ alàyè náà kọjọ́ ó jìnnà síra wọn. Ibo là ń yà ibo là ń rè ibo la dé dúró lónìí lórí ètò a sọ fún yín wípé bá a bá ti lọ àwọn ohun tó bá tún jáde tó jẹyọ èyí tó bá jẹ́ wíwò tó jọmọ́ wíwò èyí tó jọmọ́ gbígbọ́ èyí tó jọmọ́ rírí èyí tó jọmọ́ àfẹnusọ lásán gbogbo ẹ̀ náà la máa mú wá sí ojú òran àti sétí ìgbọ́yín o gẹ́gẹ́ bí àdéhùn tá a ti bá yín ṣe tó bẹ́ẹ̀ bá wà ti wà ní sẹpẹ́ lórí ètò tòní ẹ má gbàgbé ẹ bá mi láìkì o ẹ ṣí àbákan náà kẹ́ ẹ dẹ̀ subscribe kájọ kọ́mọ lùbọ́pọ̀ lórí ètò ọmọ Oòduà ẹ ké sí wọn láké kẹ́ ẹ bá ń ké sí wọn lóko ké sí wọn lọ́wọ́ àrọ̀gùn àga o wípé ètò ọgbọ́n òun tún ti balẹ̀ o ẹ jájọ dòyè yìí kájọ bomi ọgbọ́n mú bẹ́ẹ̀ nítorí pé bí náà òun la ti ń fún ara wa lómi ọgbọ́n tá a ti ń fòye ọgbọ́n yẹra wa. Àwọn ọ̀rọ̀ tún ti jáde o láwọn ọ̀rọ̀ kàǹkà ọ̀rọ̀ kàbìtì lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí náà ni ẹnu ò ní yé sọ bẹ́ẹ̀ náà létí ò ní yé gbọ́ torí gbogbo ohun tẹ́nu bá sọ dandan ní kétí ó gbọ́. Àmọ́ lórí ètò tòní ní sẹpẹ́ ni mo wà nítorí pé àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ jáde àsọtẹ́lẹ̀ tí ó mú àdúrà ìpele àdúrà dání ó jáde mi ò ní fẹ́ sọ̀rọ̀ jù lórí ẹ̀ o ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yìí náà kẹ́ ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ kẹ́ ẹ gbọ́ gbogbo ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ mọ̀ o bàbá wa lọ tá a bá padà sórí ètò ká tẹ̀síwájú lórí ìtókù ìta fẹ́ mú gbọ́ ó ti yá. fún ká máa lọ. sọmọ ilẹ̀. bẹ́ẹ̀ ni. orúkọ Jésù. àmín. gbà mo lọ orúkọ sórí Jésù. ìtẹ̀ ń bẹ̀ mo lọ síbẹ̀ fi síbẹ̀. síbi orí ọ̀tá yẹn Ẹ, kó fi gbé síbi ọ̀tá agogo yẹn. yẹn lé. fi síbẹ̀. gbé agogo yẹn lé. gbé aago yẹn lé. ló fi síbẹ̀ dáadáa. mo wá dúró mo wá ó ti dá bẹ́yẹn. nú omi yẹn. òjò náà padà rọ̀ sí. ó yá fi síbẹ̀. òjò á padà rọ̀ sí. àní kò gbé agogo yẹn lé lórí gangan ẹ pẹ̀lẹ́ that's good. ti tán olúwa ti fún. àkókò ìgbàlà nìyẹn orúkọ Jésù. àmín. orúkọ Jésù. àmín. Ọlọ́run mo bẹ̀ ọ́ nínú àánú rẹ̀ àdúrà tẹ́ wá gbà fún ọmọ ẹ̀ lórúkọ Jésù kò ní léde náà. àmín Jésù. Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá ẹlẹ́ṣẹ̀ ni ọmọ ẹ̀ ní tòótọ́ ṣùgbọ́n a bẹ̀ ọ́ fún àánú Ọlọ́run bàbá dé orí àánú gbà. àmín Jésù. ẹ̀mí mímọ́ Bíbélì wípé àdúrà ìgbàgbọ́ ó ní yóò sì gba aláìsàn là ó láò sì gbé dìde ó ní tó bá dẹ́ṣẹ̀ ọlá ìdáríjì nítòótọ́ ló ti kú bẹ́ẹ̀ ni. ó tilẹ̀ jẹ́ pé kò sí àtúntò mọ́ lẹ́yìn ikú
ṣùgbọ́n àwa bẹ̀ ọ́ ni tànútànú àwa bẹ̀ ọ́ bàbá jórí àánú gbà. àmín Jésù. Ọlọ́run nínú àánú làwa fi ń bẹ̀ ọ́ ẹ̀mí mọ́ jórí àánú. àmín Jésù. àánú rẹ̀ la béèrè fún àwa olú àmúyẹ kankan o. Ọlọ́run tó mú kí o lè oríjà àgbélébú tó rí àánú gbà àánú káfárì làwa náà béèrè fún. Ọlọ́run babalá jórí àánú. àmín Jésù. ó bẹ̀ ọ́ ní Ọlọ́run má jẹ̀mú gbogbo wa pátá ẹlẹ́ṣẹ̀ ni wá. ṣùgbọ́n àwa sì wà lórí ilẹ̀ alààyè làwa fi tọrọ fún ìdáríjì níwájú rẹ̀ torí pé ó ti kú ẹ̀mí mímọ́ jórí àánú gbà. àmín Jésù. ó tilẹ̀ jẹ́ pé kò sí àtúwé asán kò sí àwáwí kan lẹ́yìn ikú ṣùgbọ́n àwa bẹ̀ ọ́ ẹ̀mí mímọ́ aláàánú ni ọ́ bẹ́ẹ̀ni níbi tó wà lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run orí òkè jórí àánú gbà. àmín Jésù. torí pé ẹ dìde fún ọmọ ẹ láti wá gbàdúrà fún mọ́mì ogun sẹ́fẹ̀ yẹn. àmín Jésù. àṣẹ́ni mo ní ogun sẹ́fún yín. àmín Jésù. ogun sẹ́fún yín. àmín. àwọn ọmọ yín kan rí àánú gbà. àmín Jésù. gbogbo ọkọ̀ kọ̀ọ̀kan tó sì wà nínú oko ẹrú oko ẹ̀ṣẹ̀ Olúwa fi àánú gbà wọ́n. àmín Jésù. kí ìrìn àjò wọn bá lè bá ìjọba níkẹyìn ọjọ́ Olúwa jẹ́ rí àánú gbà. àmín Jésù. pé àti Olúwa máa bá wa lọ. àmín. Ọlọ́run àwa bẹ̀ ọ́ ní o àwa bẹ̀ ọ́ nínú àánú ni o àánú làwa fi bẹ̀ ọ́. bẹ́ẹ̀ni. àánú ni o. bẹ́ẹ̀ni. àánú nìkan ni o. bẹ́ẹ̀ni. àánú ló lè ṣe. bẹ́ẹ̀ni. ọwọ́ rẹ nìkan ló lè ṣe. bẹ́ẹ̀ni. ọwọ́ rẹ nìkan ló lè ṣe. bẹ́ẹ̀ni. o sọnú ọ̀rọ̀ rẹ. bẹ́ẹ̀ni. oníwọ yóò jẹ́ baba fún wa àwa yóò sì jẹ́ ti ọmọ oní ní ti ẹ̀ṣẹ̀ oní àwa yóò sì ṣẹ̀ oníṣùgbọ́n olóòfin ọ̀pá ìnà ọmọ ènìyàn náà wá ènìyàn lásán 2 Samuel 7:14 oníṣùgbọ́n àánú rẹ má jẹ́ mọ́ àánú tó ti bá ìwọ bàbá rẹ dá oníwọ kì yóò mú kúrò bàbá àánú rẹ mọ́jọ ká kúrò. àmín. àánú rẹ mọ́jọ ká kúrò. àmín Jésù. bàbá járí àánú. àmín. Ọlọ́run gbà bẹ́ẹ̀. àmín. kò ní forúkọ rẹ. kábíyèsí. Jésù Olúwa wa. àmín. Thank you everybody. Just like I said, we are doing this as a live session so that all of you can join and ask for forgiveness for Mohbad. That is all he's asking for. He said before we continue with the fight, we should ask for forgiveness for him. And I pray that God will forgive him of his sins and his iniquities. Ọlọ́run ò ráyé gbé, wọn jẹ́ kóhun ráyé gbé, àwọn alágbára yóò jẹ́ kóhun ráyé gbé. Ọlọ́run ò dẹ̀ rọrùn lọ, Ọlọ́run kú sájò bí èéfín ni. Olúwa mo bẹ̀ ọ́, ṣàforíjì fún o. Olúwa mo bẹ̀ ọ́, ṣàforíjì fún o. Ó dẹ̀ ti sọ, ó ní ọmọ òun. Ó ní ọmọ òun. Ó ní káàbọ̀ Ọlọ́run kó bá òun dáàbò bò. Kán tọ́ ọmọ òun sí ọ̀nà ìlànà Olúwa. He said they should put his child in the line of Christ and Christ only. Ó ní ọmọ òun. Ó ní kán fi mọ ìlànà Olúwa. Ó ní kán fi ọmọ òun mọ ìlànà Olúwa. He wants his son to grow knowing Christ and the power and the strength of Christ. He said he knows that God is God and God will fight for him. Only he said he wants the spirit. He wants his spirit to rest because he is not resting. He said he is in pain, he is in regret, and he is in anguish, and he wants to rest. While everybody is fighting for him, he says he wants to rest in peace, that he is not resting in peace. And the only way he can rest in peace is if God forgives him of his sins. What they specifically buried, he specifically requested. Tó fi sọ̀rọ̀ yẹn fún mi ní London. Mo sọ fún ẹ ṣe yìí. Mo ń lọ sí school ọmọ mi, mo wá fa báàgì lọ́wọ́. Mohbad wá ní òun fẹ́ bá mi gbé báàgì yẹn. Mo ní fi mí lẹ̀, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Ó dẹ̀ bínú ó lọ. Ó tún padà wá bá mi níbi tí mo ti ń wọ̀n mo oúnjẹ. Ó wá bẹ̀rẹ̀ sí ní jó fún mi. Ó ní kí n jọ, ó ní àforíjì ni kí n bá òun lọ béèrè. Ó lóun mọ̀ pé mo lè gbèjà òun jà. Ó ní ṣùgbọ́n kí n bá òun lọ béèrè fún àforíjì ẹ̀ṣẹ̀. Ó ní just òrìrì, ó ní kí n má jà. Ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ní tí bá ti ṣe yẹn tán. Ó ní tí bá fẹ́ lọ bẹ́ anybody jà. Ó ní because òun mọ̀ pé tán bá dalẹ̀ òun. He said he knows that when the government fails him, when the law and the system fails him, he knows that where he is, the Spirit of God will rise up for him. That is what he said. He said the Spirit of God will rise up for him. Ó ní gbogbo ẹni ayé á dá òun. Ó ní ṣùgbọ́n òun mọ̀ pé tó bá di the last minute, tán lè fi dà wá bí èèyàn nítorí pé èèyàn á máa dání. Ó ní Ọlọ́run á dìde fún òun. Ó ní Ọlọ́run ìpè àwọn bàbá wa. Ó ní wọ́n máa dìde fún òun. Mo dẹ̀ believe pé God will do it. For somebody, a dead body, to be asking for such, I know that God will do it. Mo ṣe ti èmi o, mo ṣe tábíámọ́. Mo dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Ọlọ́run dẹ̀ ti gbọ́ àdúrà gbogbo wa. So I want you all to continue to pray.
Please, this is not a time to chase cloud. This is not a time. This is not funny. This is a time where his light, Imole said that his light is light. His light is a light that wants to liberate. He said his light, he is called Imole because after he's gone, a lot of people will be liberated from the bondage that they are. So that is what he wants. He said he wants a lot of people to come out and speak. That because there are a lot of young people like him that are running up and down for affluence, influence, connection, and protection because the system has failed them. And that is what he wants. So that is what we are asking for God for him. So our more 20 other children also died in Shagam. That video, I cannot post it. And these people are also our young children that have been subdued. So please, I want you all parents to wake up. I want you all parents to wake up. There are some things that goes beyond the physical. And this Mohbad issue has gone far beyond the physical. It is more of spiritual. And I want you all to rise up. I want you all to rise up. I want you all to rise up and begin to speak positive words to this boy in his grave. Begin to speak positive words to this boy. Mutik boy now. Mutik boy. Mutik kilo tu fe mutik boy. Mutik boy. Ma sọ fún mommy e. Mutik boy. Mutik boy ma sọ fún wọn. I will tell your mother. Mutik boy. So, I will update you on the next move. Like I said, I will keep updating people on the next move. And whatever it is, again, I will come live, and I expect all of you to come live with your faith. And let's pray for this boy to have a resting place. This boy says he wants to rest. He fought a lot of battles. He ran to people who he thought could save him, but none of those people could save him. None of those people could save him. And that is why he feels, or he knows that the only thing that can give him rest of mind is for him to rest in peace. This boy says he wants to rest in peace. He lived a life of pain. He died in pain. And he doesn't want to continue roaming around. Ọlọ́run kú sájọ bí èéfín. Ọlọ́run ò rí bí sùn. Òun lọ fìrí lọ́tùn fìrí lọ́sì. Ọlọ́run sáré lọ bá gbogbo èèyàn. He said he's running helter skelter to people that he knows that can help him. He said he's talking to a lot of people. He's appearing to a lot of people that people should just ask God for forgiveness for him. So awata wala ayé tá ò tí kú, tógun ayé ò tí borí wa, tipa ayé ò tí borí wa, tipa ọ̀tá ò ká wa, tipa ẹni bí ò ká wa. Ó ní ká bá òun béèrè. Ó ní ká béèrè fún Ọlọ́run ò fẹ́ owó, òun ò fẹ́ nǹkankan. Ọlọ́run ò fẹ́ ọmọ òun àti àforíjì ẹ̀ṣẹ̀ nìkan lòun fẹ́. He said that he knows that God will rise up and give him justice and vengeance. He would avenge his death. He would avenge his death, but he says we should all pray for him. And that is the reason why I am doing this live. Ordinarily, I shouldn't be coming live, but I'm doing it because he wants all of us to come together. Like if truly you people feel for him, you feel for his pain. He was talking, but nobody understood him. He was speaking in his own language that he knew he could express himself. He was singing and people didn't understand it. People didn't feel his pain. People couldn't stand up for him. He couldn't stand up for himself. He said he was protecting his mother so that they will not destroy her. They will not go after her. At least if he dies, let somebody be left to take care of his son. So that is what he said. So now he's saying that he left his mother so that his mother would take care of his son. And that is the reason why he wants everybody to pray for him so that he can rest in peace. And I pray that Mohbad, you will rest in peace. Oladimeji, you will rest in peace. Ireti Oluwa, you will rest in Ileri Oluwa, you will rest in peace. You will rest in peace. The fight is on. Everybody is standing up for you, but you will rest in peace. You will rest in peace. You will rest in peace. I'll be coming live very soon again. We're going to the next place he says we should go. He's the one giving instructions. I am not. He is the one giving instructions. I am not. So wherever he wants us to go, we will go. So whatever the next move is, when I'm there, I will call you people and we'll join hands and we will ask God for whatever he wants. So please, whether you're a Muslim or you're a Christian, let us all join hands together. Wherever he wants me to go next, I will go. And when I get there, I will call you people and I will update you people and let's take that step. I really appreciate every one of you. But please,
there are some things I can't say on this live. There are some things the pastors can't say on this live. There are some things that the people that are here can't say on this live session. There are some very, very strict instructions he is giving us. And then we are trying to follow those strict instructions. So please, I want you all to know that if I'm not live, we have not stopped praying. We are still here. And I'm going to come back. And I'm going to come back and tell you where next we are and what next we are doing. And I'm sure that after this whole session, God in his infinite mercy will show me, will show you, will show every one of us mercy. And I'm sure that this justice that we're asking for, please, I want you to understand that this justice we're asking for is not because Mohbad is the only person that has died, but he wants his light of vengeance and justice he wants it to go around so that other people, Mohbad said there are other people that have been completely silenced. There are other people that are still under silence. Just the same way he was silent, but he had little courage to talk. But so he says he wants other people to have the grace and the strength and the spirit to be able to speak up. And that's the reason why you are doing this. And that is the reason why we are doing this. So I beg you, please, let us take this face very serious. A lot of people, almost every one of you has risen by your comments, by your punch, by your likes, by your share, and the government has seen it. But you see these people called the government, I know who they are, I know how they can change things, I know how they can turmoil the soil. And that is why I want to do one lati fi ọ̀rọ̀ yìí wá kọ́ lọ́rùn. The people that are greater than them, the people that are greater than them, God himself that is greater than them, that is the person we have come to hand over this matter to. Torí tó bá kù ìṣẹ́jú kan àyà mọ̀nàmọ́ná fúnra rẹ̀ á tanná ìmọ́lẹ̀. Olúwa mo bẹ̀ ọ́ nta ṣe ń pè ọ́ nì so that wàá lè tanná ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí fún wa. So I will update you. We are going back to pray. We will still update you. We are still here. We are still here. Until he tells me, until he speaks out himself again that he is at peace now, we are still here. Until he speaks out again that he is at I will deliver your message. I promise you, I will deliver your message. I will deliver your message. Please, I will come on live again. Everybody should just stay tuned and let's continue to pray. Let's continue to pray. Ó ní ìmọ́lẹ̀ lòun ìmọ́lẹ̀ tí tòun kò dẹ̀ ń ṣe ìmọ́lẹ̀ ara òun, ìmọ́lẹ̀ tó fẹ́ gba àwọn kan là nínú ìgbèkùn ni, ìmọ́lẹ̀ tóun jẹ́ nìyẹn. So thank you all. I'll see you soon. I'll see you again. Ṣèyí, ó yá, pé dáàdì ẹja lọ. Ẹ pé dáàdì ẹja lọ. Bó la ń lọ báyìí. Tó ẹ káàbọ̀ padà o. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu ajìjàgbara Adetoun yẹn o. Ibi tá a rí mọ ní abẹ yẹn òun náà òun lẹ́gbọ́ ọmọ yẹn. Ẹ já tẹ̀síwájú lórí ètò tòní. Ní ìhà kejì tó kàn bí tá a fẹ́ bọ́ sí, ìyá Mohbad náà la wọ́n sọ̀rọ̀ o. Torí wọ́n ní adákẹ́ má fọhùn àmọ́ tẹni tó ń ṣe. Ẹ tẹ̀lé mi ká lọ wo fọ́nrán yìí o. Kẹ́ ẹ tún gbọ́ àlàyé lẹ́nu ìyá Mohbad. Kí làwọn ohun tó ní láti sọ fẹ́yìn tẹ́ wà nínú ilé tẹ́ ń wo àwọn ètò wa. Ó ti yá, bá bá padà dé ká tẹ̀síwájú. Ìdí tí mo fi sọ ní ìlérí Olúwa ni pé ẹ̀gbọ́n dàtí ló wá mi wá ní ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Sunday, ṣùgbọ́n mo ti gbàgbé yí ẹ̀yẹn, ṣùgbọ́n ọmọ mi tí bá sọ yí ẹ̀yẹn fún ó máa rántí first one mi wà ní bí 1.5 years or 2 years. Ẹ̀gbọ́n dàtí yẹn wá àbúrò ni wọ́n gbé wá kí mi. Ó ṣàtì àtàntẹ́ni wọ́n ti lọ, wọ́n tún wá padà wá. Ìgbà tí wọ́n padà wá, wọ́n wá sọ pé ẹ̀mí Ọlọ́run, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n wá ní ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí àwọn nísinmi kan ní pé káwọn sọ̀rọ̀ kan fún mi. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ ẹ̀ torí pé ẹ̀gbọ́n ẹ̀yẹn ó kéré, kò tí ì pé bíi 2 years or 1.5 years or 2 years ni. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ yẹn o, Ádámù ti lóyún àbí mi ti lóyún pé mi ò gbọ́dọ̀ ṣẹ́ o. Wọ́n nù mí gan-an,
mo ní mi mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé Ọlọ́run sọ fún àwọn pé ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi, ipe ó máa ṣàánú mi, ipe ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ pé ọmọ tó máa ṣàánú mi ni o, ọmọ tó dẹ̀ máa gbèjà mi ni, ipe ìlérí Olúwa lórúkọ ẹ o. Èmi ni mo wá yí ìlérí Olúwa yẹn sí promise, mo wá fi ń pè ní English name. Ìlérí Olúwa náà pè fún mi gangan ní Yorùbá. Wọ́n bẹ̀ mí ní ọjọ́ yẹn torí àǹtí yẹn ti lọ, ó tún padà wá. Ó ní pé Ọlọ́run ní pé òun sọ̀rọ̀ òun ò dẹ̀ sọ́kùn tó lọ, pé tí ẹ̀ ló ń ṣe wá padà wá. Ipe tí mo bá ti lóyún lé ọmọ tó wà lọ́rùn, kí n má rò bí ọmọ yẹn kéré, kẹ́rù máa bà mí. Ipe mi ò gbọ́dọ̀ ṣẹ́ o. Ipe ìlérí Olúwa pé ọmọ yẹn máa mi orílẹ̀-èdè Nàìjíríà, pé ìránṣẹ́ Ọlọ́run ni. Bó ṣe sọ fún mi yẹn, ìránṣẹ́ Ọlọ́run, torí ẹ̀ mo fi máa sọ fún ọmọ mi all the time pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ ò, kì í ṣe ẹni tó máa kọrin, a máa rẹ́rìn-ín. Má ní ìránṣẹ́ Ọlọ́run náà pè mí fún ẹ, kì í ṣe ipò yìí, ṣùgbọ́n mo máa gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó mú ìlérí yẹn kó ṣẹ, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè fún mi. Ipò ó dẹ̀ máa mi orílẹ̀-èdè Nàìjíríà. Àǹtí yẹn dẹ̀ lọ níjọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ wá bí orúkọ yẹn ni mo wá sọ, èmi ni mo wá fi ayọ̀ bá mi sí. Àwọn fámìlì dáàdì ẹ̀ náà sọ ní Ọládìméjì. Èmi ni mo sọ ní Emmanuel. Mo sọ ní Emmanuel ayọ̀ bá mi. Ṣùgbọ́n ìlérí Olúwa yẹn, mẹ́sẹ̀gì tí mo gbọ́ tó ń sọ fún mi, òun ni mo fi sọ. Àwọn dáàdì ẹ̀ ló sọ ní Ọládìméjì. Ó nìyẹn o. Èmi ni ìyá Mohbad o, èmi ni ìyá Promise o. Ọládìméjì ayọ̀ bá mi Emmanuel ọmọ alọ́ba. Èmi ni ìyá ẹ̀, ṣàánú mi o. Torí in fact ayé burú gan o. Ayé burú o. Mo bẹ̀rù ayé tẹ́lẹ̀ ṣùgbọ́n mi ò bẹ̀rù wọn, ṣùgbọ́n mo wá bẹ̀rù wọn gan. Wọn ò dẹ̀ wá ní agbára tó Ọlọ́run, torí mo mọ̀ pé Ọlọ́run ò ní disappoint mi, ó máa gbìjà mi jà. Ọlọ́run máa lò, mo jẹ́ ti gbàdúrà pé kí Ọládìméjì Promise kó máa wọ gbogbo náà àwọn èèyàn tó mọ̀ pé ó lè help mi, tó lè gbèjà mi, tó dẹ̀ lè gbèjà ẹ̀, kó máa wọnú wọn láti lè sọ̀rọ̀. Torí in fact ọmọ mi ò enjoy ayé ẹ̀ tó fi kú. Láti ayé náírà tí mo ti mọ̀, mi mẹ́ni tó máa ń pè ní náírà, ọmọ mi ló jẹ́ kí n mọ̀. Òun ló jẹ́ kí n mọ̀ wàhálà tó bá ọmọ mi fà, òun ló jẹ́ kí n mọ̀. Mo dé lọ sílé kí lọmọ yìí ṣe, wọn ò rí nǹkan kan sọ náà o. Wọn ò rí nǹkan kan sọ pé ó ṣe o. Wọ́n á fẹ́ mu nígbà kan gan, wọ́n jẹ́ ká mu, a tún lọ tọrọ àyè pé a fẹ́ mu. Pé torí ọkàn ò balẹ̀, tí ọmọ mi bá ń drive ayé máa já, ayé já títí tó fi kú ni. Tó bá fẹ́ lọ sí show mi gan, ó máa sọ fún pé òun ò lè lọ, pẹ́rù bá òun, pé torí àwọn mi mọ àwọn kejì náírà yẹn, ó náà máa wá bá òun, wọ́n máa ń nà mọ́mì, wọ́n máa ń nà ṣeré ni. Mi mọ̀gbà tó máa ń ké o, ṣùgbọ́n máa ń nà ṣeré, ṣùgbọ́n sọ fún mi pé tó bá wà nínú mọ́tò ó máa ké ni. Èmi ò mọ̀gbà tó ké, mi ìṣẹ̀mọ̀ pé ó máa ń ké gan. Ṣùgbọ́n sọ fún mi pé tó bá ti wà nínú mọ́tò àwọn ní pé kí lòun ṣe. Ṣùgbọ́n mo bẹ̀ ọmọ mi títí mo ní kó jẹ́ kí n lọ sọ̀rọ̀. Wọ́n á ní ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ. Tí n bá ti lọ sílé náírà, oúnjẹ tó bá ti gbé fún mi, mi ò kí ń jẹun báyẹn. Mi máa ń gbààwẹ̀ láàárọ̀, mi ò kí ń jẹun, sáré máa jẹun. Gba oúnjẹ mo fẹ́ lọ jẹ torí pò tí mo bá ọmọ mi gan, wọn ò lè fún mi lóúnjẹ gan kí n jẹ. Torí ibi tó ń sùn sí, tó mo máa sáré wá tó bá ti dé. A ní mi, I trust you. Mo mọ̀ pé tí ìjọ oúnjẹ, mo ní mi ò jẹ́. A mú rice yẹn á lọ flush. Oúnjẹ tó bá ti gbé fún mi á lọ flush ẹ̀. Ẹran á kó sínú nylon. Wine tó bá gbé fún mi ó máa pa sínú toilet, ó máa fìgò ná ara wọn papọ̀ báyìí. Ó máa ní kí n má jẹ o, pé mo fẹ́ kí n kú o. Ìmọ̀ ni ò fẹ́ kí n kú, ìwọ dẹ̀ ń gbénu léyìí. Òde kúrò. Ó ní 3 years ní sáyìn àwọn. Adẹ̀ ní kó tún lo 3 years yẹn. Ó dẹ̀ pé. Ṣùgbọ́n nínà ni ìjọ́ kan mo lọ síbẹ̀, wọ́n ní kán gbé mi lọ sí hòtẹ́ẹ̀lì kí n lọ sùn kán ní dìpátímẹ́ǹtì kan. Mo ní mi lọ ibi tí ọmọ mi sùn sí, tèmi rí òun lájọ máa sùn síbẹ̀. Èṣì máa gbé mi lọ síbi kan, tẹ́ gbé ọmọ mi lọ síbẹ̀ yẹn, ibẹ̀ ni máa sùn. Mi ò lọ. Ìjọ́ tí mo tún padà lọ, another day tí mo tún padà, wọ́n ti gbé mi sínú mọ́tò, wọ́n ti gbé mi débi tí wọ́n lọ. Ṣùgbọ́n ọmọ mi wà pẹ̀lú mi, kò sọ àwọn kan. Wọ́n kàn sọ pé àwọn ò fẹ́ kí n sùn síbí báyìí. Mo ní kí ló dé, why not? Ìgbà tán gbé mi débẹ̀, mi wọ hòtẹ́ẹ̀lì yẹn o. Ní kán dá mi padà sílé, ibi tó ń sùn sí yẹn, àjọ máa sùn síbẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Máa sà,
ọmọ mi máa sá àjọ máa ń sá káàkiri lọ sí department lóríṣiríṣi tó bá ti lo ibì kan lẹ́nu a tún lọ bá ní a tún gbé mi kúrò ńbẹ̀ á ní òun fẹ́ kàn pa mí ìwọ náà kọjá kí n sọ̀rọ̀ á ní mi ò lè sọ̀rọ̀ pé kí n má sọ̀rọ̀ títí ìtò ṣe last mo wá wà ńbẹ̀ ó pè mí wá lọ hospital mo lọ bá ó ń ṣe EPL lọ́wọ́ ni wọ́n ní wọ́n wá lọ ṣùtì EPL yẹn wọ́n ní wọ́n ná mo wá lọ bá mo ní jẹ́ kí n sọ̀rọ̀ mo bẹ́ẹ̀ mo kúnlẹ̀ fún mo wá ní òkè àwọn tó mọ̀ ó yá máa pè wọ́n kó máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ mo ní ṣé kò mọ Wàsíù Àyìndé ṣùgbọ́n olórin náà ni ó rẹ́rìn mo ní ṣé kò mọ Pasuma ó wá sọ pé òun mọ Pasuma mo ní ó yá pé Pasuma lójú mi báyìí ó pè mo ní MC ń kọ́ mo ní mo ṣáà máa ń gbọ́rọ̀ ẹ̀ pé ó ṣáà nípa kan ní orílẹ̀-èdè Nàìjíríà mo ní pé ó náà máa pè mo ní òkè jẹ́ ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú ó fún wa láàyè pé ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú yẹn ṣùgbọ́n létà ó ní pé ká má lọ mọ́. ṣọdẹ sọ ìdí tí wọ́n fi ní kí ẹ máa lọ. kò sọ ó ní òun fẹ́ kàn pa mí pé kí n má lọ máa rojọ́ nítorí kí wọ́n má lọ kidnap mi mi kì í sọ fún èmi ò kì í sọ fún èèyàn pé mi nìyá Mohbad inú ilé tó gbà fún mi mo yẹ̀ṣẹ̀ pé 5 months níbẹ̀ ni kò sẹ́ni tó mọ̀ pé mi nìyá Mohbad ó dẹ̀ wá mi wálẹ̀ mẹ́ta mi ì jẹ́ kó kí n mọ̀ pé mi nígbà tó kú ṣáà ń pè ṣé mi ni mo bí mo níyẹn àwọn èèyàn gan pariwo pé ó ní kí n má ó mú mi kúrò ní ìyànà ni mo gbó mi kó ní kí n máa lọ sí Kòròdú pé kóun lè máa wò mí ní time to time ó dẹ̀ tún mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months nínú ilé yẹn ó gba ṣọ́ọ̀bù gan fún mi ṣọ́ọ̀bù yẹn mi ti òpin ẹ̀ ó fún mi lówó mo ti ra visa ńlá méjì generator ńlá ìjọ tó kù yẹn gangan ó lóun máa send 5 million sí mi ipe kí n lọ fi rajà ìyàwó ẹ̀ lóun máa wá bá mi ipe kí n pẹ́ tó máa support mi láti lè rajà pé a lè rajà yẹn ní ẹ̀ẹ̀kan ipe a máa rajà yẹn bí i 3 days torí ṣọ́ọ̀bù mẹ́ta ni mo fẹ́ máa fi kan ta foodstuff provision mo dẹ̀ fẹ́ máa fi kan ta frozen fruits mẹ́ta ló wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí tó gbà fún mi torí mi dẹ̀ lè lọ sí Kòròdú mọ́ mo ní kán bá mi fi ṣọ́ọ̀bù yẹn náà torí ẹ̀rù ń bà mí mi ò lè gbé bẹ́ẹ̀ mọ̀ pé kán bá mi fi ṣọ́ọ̀bù yẹn rent mo sì bẹ ẹni yẹn lẹ́yìn pé ó ṣàbá mi fi rent nǹkan tó bá owó tó bá ṣàtìrí kan kó fún mi ẹ̀wù nǹkan tí mo rí nìyẹn ọmọ mi ò enjoy yẹn ara ẹ̀ mi ò lè parọ́ fún ẹ̀yin abiyamọ lílé ẹ̀rù màmá bá tí mo bá wá síbí báyìí ibi tó máa jókòó sí nìyẹn máa jókòó tì máa mú lọ sókè kó lọ sùn á ní wọn máa mírí ìgbà tí mo wá rí i pé èmi tẹ̀ ti rò pé gbogbo nǹkan yẹn ti lọ ṣùgbọ́n gbọ́dọ̀ tó wà ná nígbà tó ṣe EPL yìí mo àyẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn pípù yóò ti padà lẹ́yìn ọmọ yìí kí ló dé wọ́n dẹ̀ máa lọ sí police station torí mo dúró bí ẹ̀ẹ̀mejì tí wọ́n sọ pé police station ni wọ́n lọ tí wọ́n dẹ̀ fi dé padà wá bá mi nílé pé àwọn ti lọ report mo wá ní òkè mo tún gbàgbọ́ ìgbà tí mo wá síbà mo lò 10 days lọ́dọ̀ ẹ̀mí mọ̀ kó máa kú Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kú níjọ́ Monday yẹn o nǹkan tí mo fi kúrò níbí báyìí Saturday pé ó fẹ́ lọ sí show ó dé bẹ̀ mí 10 days yẹn tí mo lò gan ó máa bẹ̀ mí á ní kí n má ti lọ mo wá ní ṣé kò ní jẹ́ kí n lọ sí church ní ọjọ́ Sunday pé mo ti lọ church fún 2 weeks pé mo fẹ́ lọ gbàdúrà pé mo ti ń lose ara mi pé mi lọ sí church torí church tí mo wá dárúkọ ló wá ṣe ní kí n má lọ mi ìbá má kúrò níbí báyìí torí wà tìyàwó ẹ̀ wọ́n ń tàn mí tí má lọ bá promise pé mo ti fẹ́ máa lọ fún mi lówó kò fún mi torí pé kí n má lọ kò tí ì fún mi lówó oúnjẹ mi máa ń fún mi lówó oúnjẹ lóṣooṣù ṣùgbọ́n ti mọ̀ pé tẹ́mu tó bá ti lè fún mi ní owó yẹn máa máa lọ ṣùgbọ́n kò wá fún mi lówó yẹn pé kí n má bàa lọ ṣùgbọ́n gbà tí mo wá dárúkọ pé mò ń lọ sí church pé kò jọ ó ní mo wá lọ báyàwó ẹ̀ náà ó ní mọ́mì kí lọ bọ́ ọmọ yín o ìgbà tí mo lọ bá ó ní òun àti ìyàwó òun làwọn ò jẹ́ ká lọ wípé torí ẹ̀ náà mi ò lè sọ̀rọ̀ fóun kóun gbọ́ mi lè sọ̀rọ̀ fún ìyàwó òun kóun gbọ́ torí àwọn jọ plan ẹ̀ pé kì má ti lọ. mi ò wá sọ̀rọ̀ mo wá ní kí ló dé ó ní kí má ti lọ pé ṣe bí Liam nìyẹn máa ń gbé máa ń tọ́jú ẹ̀ wípé òun máa ń sọ pé tí mo bá ti dé wípé òun máa ń rest torí Liam pé torí mo máa bá òun pé ó dé sọ bó ṣe wá sọ̀rọ̀ yẹn gan mo tún pìtì ẹ̀ pé tí mo bá ti dé lòun máa ń rest torí Liam pé kò sẹ́ni tó máa ń bá òun gbé mo kàn sí wàá pé ó má wọrí mi máa pẹ́ kí n tó lọ torí ẹ̀ máa bẹ tọ́jú ẹ̀ máa bẹ gbé nǹkan tí mo rí mọ nìyẹn pé wọ́n wá pè mí báyàwó ẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́ Monday yẹn mo kàn pé lórí fóònù mo ní promise nǹkan ó
ó ní kí ló dé mo ní kò sí nǹkan kan mo ní ṣó sùn tí mọ́júmọ́ ó ní òun sùn tí wọ́n á rí má tó sọ fún mi pé òun sùn tí mọ́júmọ́ yẹn tí nǹkan bá ṣà ń ṣe ó yẹ kóun mọ̀ torí mi mọ̀ mo kàn rí pé ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi níbi tí mo ti ń ṣe prayer mo kàn rí pé ó rọra kọjá mo kàn sáré mú fún un ó wá ní ó ń sùn pé àmọ́ mi kì í má bínú o ipò ń sùn ni mo ní ó ń sùn nìyẹn ó wá ní àmọ́ mi ṣe mo gbọ́ nǹkan kan mo ní mi ò gbọ́ nǹkan kan ó wá sọ fún mi pé nítorí pé ibi tó lọ wípé ó ṣèṣe lọ́wọ́ ó wá ní ó ń sùn tó ti lọ perform ní ọjọ́ Sunday yẹn mo wá ní kí ló wá ṣe ó ní ó kàn fi ọwọ́ ṣèṣe ni wípé torí ẹ̀ ó ń rest mo ní òkè mo ní torí mo ní pé kó lọ bá mi gbé fóònù fún un owó àgbà tó lè sọ pé ó ń rest tí wọ́n bá yẹ ti ń rest báyẹn kò sẹ́ni nǹkan tó máa èmi ìyá ẹ̀gàn mi kì í disturb ẹ̀ màá kàn máa ṣílẹ̀kùn màá kàn máa wò tí n bá wà níbí báyìí ó lè sùn látàárọ̀ di ọ̀sán gbà mí màá kàn ṣílẹ̀kùn ẹ̀ màá wò màá rí i pé kò tí ì jí màá padà torí ẹ̀ náà ẹ gbà mí ẹ ṣàánú fún mi mo nídìí àánú Ọlọ́run àti àánú ènìyàn lórí ọ̀rọ̀ Mohbad torí ọmọ mi ò sick nǹkan kò ṣe ọkàn mọ́mọ́ wọn kàn gbà lọ́wọ́ mi ẹ ṣé mo dúpẹ́ o. tó ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé òun náà lẹ gbọ́ lẹ́nu ya Mohbad yẹn o tó eyín nìyẹn o ní abẹ yẹn kẹ́ máa bá ṣàṣọwọ́ bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi ẹ má gbàgbé ẹ máa like ẹ máa share kẹ́dẹ̀ máa bá mi subscribe o kájọ kọ́mọ olùbọ́pọ̀ lórí ètò bẹ́ẹ̀ bá wà láǹfààní àti pé òpó ti wà ní ṣíṣílẹ̀ ẹ láǹfààní àti pè sórí ètò báyìí èyí tẹ́ ti gbọ́ kí ni ojú tẹ́ fi wò ó ìyàwó lẹ kọ sí i tó ẹjá tẹ̀síwájú lórí ètò ókù náà nìbọn ń rò ọ̀rọ̀ kù lẹ́yìn Kẹ́mi Olúnlọ́yọ̀ náà sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí bákan náà kí làwọn ohun tó rí sọ fún wa àwọn àlàyé wo lórí ṣe o ẹ já lọ wo fọ́nrán yìí bá bá padà dé sórí ètò ká tẹ̀síwájú ó ti yá. That little boy looks like Sam Larry. I hope that girl didn't have any shows with Sam Larry. You know, but it was a joke we were making and now everybody's taking it seriously. Let me tell you what's going on because right now the money in more or less streams and downloads is now closing up to 1.2 billion. Last night it was 700 million, I told you. Another 500 million. See, every time somebody plays that song, you know that song, KPK? That song, every time any of you plays that song, you want to use it for a tribute, you want to use it for your life. Remember, I only mentioned Amazon, Audio Mac, Boomplay. I didn't mention Instagram and Facebook. All of them added together. You know, if you want to do Instagram story or Facebook story and you need music, you can pick it and use it. You can use music of people for 1 minute on Instagram, Facebook, anywhere. TikTok. Every time you do that, the artist makes money. You get? Even my son that did EP at one time, the artist makes money. It comes into the distro kit. So if you look at how many people have used that song, you know when Asake, it used to be Asake Abim, lonely at the top, lonely, lonely, lonely. How many of you used it for your Instagram videos? Many of you. It has gone down now since Mohbad. Asake will make money out of that. So who are we giving this money to? That is why I'm doing this live. So I want everybody to comment. People who should get that money. I know some people are saying it's the child, it's the child. What if the child is not even his child? If it's the child, they will have to put it in a trust fund until the child is 18. So that child needs a DNA test. Like very dark black man has said. You know what I mean? That kind of stuff. So, you know. The case of the death and passing of Mohbad is still in the air. Bella Schmurder is a very big person of interest. You can see when I tweeted him that I gave him 48 hours to go to the police, and the police replied, "We're waiting for him to come in."
Look at what he tweeted now. Delayed justice. He's saying autopsy or no autopsy, that they should bring out the people that frustrated him when he was alive. No, they can't do that. They can't bring out his bullies, whoever they are, Naira Marley, Sam Larry, anyone. They can't. Because that's not their focus. We need to know who killed him, if in fact he was killed. We need to know what killed him, if in fact that thing killed him. If it was drugs, it was anything, and if it was a human being, you can see clearly, Bellish murder, that you should have gone to the police, you and Zlatan. You have a lot of information you can use to help them. It's not about bringing out the people that frustrated him, please, okay? When I was in Lagos, okay, Adetoun, Tonto DK, and Adam, I posted my phone number and my address and asked people to come and beat me in my house. If not for the Ajah boys, I don't know if I'll even be able to survive. It's not America where you have a gun, you fire into everybody. But in Nigeria, you don't have those privileges. At the end of the day, if something were to happen to me, would my family be saying, bring out those who bullied her? Would they be asking for Tonto, Adetoun, Adame? No. They want to know what killed me or who killed me. That's the whole point. So you need to go in and speak to them. Okay, if you know what that autopsy is, and it's the same autopsy that I know of, you need to really go in and help the police if you want justice for him. Okay, Bella. tó àwọn ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ tó ń jáde yìí o ó dẹ̀ dá mi lójú pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ẹ̀yin náà fojú sùnùkùn wò bẹ́ẹ̀ náà lẹ́ ń bá mi fọkàn tẹ̀lé lọ bẹ́ẹ̀ bá wà ń bẹ̀rẹ̀ láǹfààní àti pé ẹ pè sórí ètò gbogbo ìtẹ́ ń gbọ́ yìí ẹ̀jẹ̀ àjọ jíròrò ojú wo lẹ fi wò ìyàwó lẹ kọ sí i tó ẹjá tẹ̀síwájú o lórí ètò tòní o. lẹ́yìn ikú Mohbad àti ìwádìí tí àwọn ọlọ́pàá tí wọ́n gùn lé ọ̀rọ̀ ti jáde láti ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà alàgbà Múyìwá Adéjọbí. kí lohun tí wọ́n sọ àbí kí ni ìkìlọ̀ ọ̀hún tó fojú léde pàápàá jùlọ àwọn wo náà ni wọ́n ń tọ́ka ìkìlọ̀ ọ̀hún sí. ẹ tẹ̀lé mi o ẹ jájọ lọ gbọ́ àyọkà yìí níbi tí ọ̀rọ̀ ọ̀hún ti fojú léde látẹnu ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà bá a bá wá padà dé sórí ètò ká tẹ̀síwájú ó ti yá ẹ jájọ lọ gbọ́. Force Public Relations Officer Olumiyiwa Adejobi has warned bloggers and celebrities to refrain from interfering with the inquiry into the death of the late singer Ilerioluwa Aloba, popularly known as Mohbad. This was disclosed in a post by the Force Public Relations Officer Olumiyiwa Adejobi via his X, formerly Twitter handle, on Friday. He further noted that they should not use the late singer Ilerioluwa Aloba's death to attract attention or mobilize followers. He added that the police would call anyone who was discovered making comments regarding the late singer's death to testify in the case. The post reads, "I've warned so-called bloggers and celebs to allow us to do our work. They should not use Mohbad's death to cruise or mobilize followers. They need to wait for the outcome of the investigation. Anyone who makes comments affirmatively on the issue might be invited by the police or any security agency to corroborate or testify in the case. You'd better be careful and allow the law to take its course. The law is wide and complex and could at the same time be flexible. Be warned." Earlier on Friday, The Punch reported that the remains of the late singer Ilerioluwa Aloba, also known as Mohbad, has been deposited at the mortuary. This came after the completion of the autopsy on his body, which was exhumed in the Ikorodu area of the state on Thursday. However, contrary to the speculations that the remains have been returned to the grave, the Lagos State Police Public Relations Officer Benjamin Hundeyin on Friday, during a telephone interview with our correspondent, said it has been deposited at the mortuary. Yes, òun náà lẹ gbọ́ yẹn o wọ́n ní awífúnni kó tó dání àgbà àjàkadì ni
igi gogoro má gún mi lójú ṣe bókèrè náà ńlá tí ń lọ ọ̀rọ̀ ìkìlọ̀ ló jáde yìí o látẹnu ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá. Wọ́n ti lẹ́ni tí ò bá níyàá kò gbọ́dọ̀ dégbò ẹ̀yìn. Níbi àhesọ àti àhesọ ó tọ́ ká ṣọ́ra ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá rí gẹ́gẹ́ bí àǹfààní àbí tẹ́ rí bí ààyè tẹ́ lè lò, ìkéde ọ̀rọ̀ òun ló jáde yìí o. Àrọ̀ tó bá létí kó tètè gbọ́ o, nítorí pé irú wọn náà ni wọn kì í bógun lọ. Tó bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi lónìí, gẹ́gẹ́ bí mo ti wí pé òpó ti wà ní ṣíṣílẹ̀ tẹ́ láǹfààní láti pè á ti mú ọ̀rọ̀ wá fún yín o. Lákọ̀ọ́kọ́ látòrí ọ̀rọ̀ àti àdúrà èyí tó jáde láti ẹnu òjìjàgbara ni Adetoun níbi tí wọ́n ti ń jẹ́ iṣẹ́ èyí tí a fi rán wọn. Ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ á tẹ̀síwájú o. Mo mú fọ́nrán kan wá sí ojú ìwòran yìí níbi tí ìyá tó bí Mohbad tí wọ́n ti ń ṣe lẹ́kùnrẹ́rẹ́ àlàyé kí ni ìrìn àjò Mohbad nínú ayé, kí làwọn ohun tí wọ́n fojú wọn rí tí wọ́n dẹ̀ lè jẹ́rìí gbé lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Òun náà lẹ ti gbọ́, lẹ ti tẹ́tí sí nínú fọ́nrán èyí tá a mú wá sójú ìwòran yìí. Tó Kẹ́mi Olúnlọ́yọ̀ náà sọ̀rọ̀ o. Lákọ̀ọ́kọ́ lórí iṣẹ́ àṣélẹ̀ Mohbad àtàwọn àkójọ tó wà nídìí ẹ̀. Àmọ́ kókó ohun tó tẹpẹlẹ mọ́nú ọ̀rọ̀ rẹ̀ náà ni pé ta ló jẹ́ ká fọ okùn ọ̀rọ̀ ọ̀hún lé lọ́wọ́ gangan, ta ló jẹ́ kó jẹ́ oníkò lórí ọ̀rọ̀ ọ̀hún. Ó tẹ̀síwájú, ó ṣàlàyé lórí ọ̀rọ̀ Bella, ẹni tá a mọ̀ tí gbogbo ayé ti ń ṣàlàyé lórí ẹ̀ tẹ́lẹ̀ wípé òun náà ni bí ẹni tá a lè sọ pé ó súnmọ́ yàn jù sí Mohbad. Kí làwọn àlàyé tó wá ṣe lórí ẹ̀ náà ni pé ohun tó jẹ́ kókó jù nínú ọ̀rọ̀ ìrìn àjò yìí òun náà ni pé irú ikú wo ló pa Mohbad àti pé kí ló pa gangan. Àmọ́ bàbá wa ń wá rìn àjò yìí lọ tá à ń wá bọ̀, òun ni ohun tí mò ń ṣe lálàyé fún wa wípé ó ní ìrànlọ́wọ́ tó jẹ́ kó ṣe gẹ́gẹ́ bí ẹni tó rínú tó dẹ̀ ríta lórí ọ̀rọ̀ ọ̀hún. Tó gẹ́gẹ́ bí mo ṣe wí, a ò ní rí jù báyìí lọ lórí ètò tòní. Oníyan ẹ ṣé o, ọlọ́kà ẹ ṣé, gbogbo ẹni tẹ́ bá wà fìfẹ́ jẹ́ náà akínyìn adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àìbínú. Àmọ́ a ò tí ì kúrò lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad o. Bí olóbó mi bá tún jáde léyìí tí kò ní í ṣe pẹ̀lú ìtọpinpin àwọn ọlọ́pàá, a ó jẹ́ kẹ́ ẹ gbọ́, a ó mú wá sójú ìwòran yín àti etí ìgbọ́ yín lórí ìkànnì Wo TV yìí bákan náà ni gẹ́gẹ́ bí àdéhùn tá a ti bá yín dá. Tó àwa ń lọ o, kí n máa kí yín pa kù sí mi òpin ọ̀sẹ̀ kọ́sẹ̀ tó ń bọ̀ kó san gbogbo wa sówó sọ́mọ sálàáfíà ìkú baálé ọ̀rọ̀. Àdìgún olódòdó ọ̀rọ̀ àwọn lèmi jẹ́ òjìpọ̀ ní mi ọmọ adétọ́ ọmọ adába ọmọ aláya kújẹ́lẹ̀ ọmọ àfọ̀gàn sàrà kó jẹ́ pẹ́lú kújẹun tó ti ní bàbá jẹ́mi lọ́mọ lẹ́gùn rí ọ̀tá ọmọ jẹ́jọ. Bí mi bá lọ èmi á tún máa padà dé.
àmọ́ gbogbo ẹni tó bá ní lọ má padà dé mọ́ni ẹ máa bá níṣẹ́ fún pàwọn náà ní lọ ní padà dé mọ́ni ní bá mọ́ lókè pẹ̀ títí wá dìgbà mi tájọ máa fojú rinjú. hello ẹ jọ gbogbo ẹ̀yin olólùwà ń lé kí n tó lọ anípè kan ẹ jẹ́ n sáré gbé kí n tó kó lórí ètò. hello bàbá wo. hello. hello bàbá wo a fẹ́ dá sétò ni o. orí ètò lẹ́sìn wà ẹ ká wa mọ́ mò ń gbọ́ yín báyìí. bàbá wo no ní bú èmi ò kí ń búyàn mi ò ń búyàn ní búyàn máa wọ̀ rí òótọ́ la máa sọ. ṣe gbogbo programu yẹn ni mo bàbá wò ṣe rí mo máa ń sọ ọkọ fún yín ṣe mọ̀ pé mo sọ pé Èkó is like a cartel country. ṣe rí nǹkan táwa kan dúró dè ni pé kí àwọn ọlọ́pàá kan jáde because a follow ọ̀rọ̀ yín back to back nígbà tẹ́ ń ṣe kéèsì Timothy gbogbo wa la kàwé ẹ̀yin gan tẹ́ ń ṣe program yìí bàbá o mo mọ̀ pé kàwé torí mo ti gbọ́ spoken English ni mo dẹ̀ rí pé wà educated. ṣé ńgbà tó ń ṣe autopsy nígbà tí Timothy mo fẹ́ wo nígbà tó ń ṣe autopsy ṣé bí government corona náà máa lò tó máa perform autopsy and under law ṣé kò yẹ kí doctor kan tó máa represent family àwọn Mohbad wà bẹ́ẹ̀ àbáwọn ọlọ́pàá rò pa àgọ́ ṣé ọlọ́pàá kan máa wá jáde sí wọn á kàn sọ fún wa pé òkè o is of a natural death ẹ dẹ̀ rò pé ló ní dàrú ṣe rí èmi ń wo ṣe àkókò máa ń sọ fún yín pé àwọn orúkọ fún wa ti lè fẹ́ dá bàbá wò ṣe ibi tọrọ ìlọ yìí ibi táwọn kan gbọ́rọ̀ ẹ̀ sórí dé ṣe rí à ń dúró kọ́lọ́pàá jáde kán wá nìkan tó pa Mohbad natural death ni èmi gangan máa ṣe fídíò mi ò ní sí ojú mi o máa ṣe fídíò with mass máa dẹ̀ dá orúkọ gbogbo àwọn tó ń da ìkórú tó jẹ́ cartel tó jẹ́ godfather máa dẹ̀ mọ́mọ́ ju fídíò yẹn sí online everybody máa jẹ yẹn lọ ibi tó bá fẹ́ dàrúdé kó dàrúdé bàbá wo ìjọ wo la fẹ́ bọ́nu gbogbo àwọn ọ̀wá yìí ọdún wo la fẹ́ bọ́ ṣẹ́rí nǹkan tí yàrá ẹ̀ sọ ṣẹ́rí mo ti gbọ́ oríṣiríṣi stories lọ́tún lọ́sì àwọn èèyàn ní wúmà yẹn ń ṣàbí amọ́ gidi àyà ní bàbá yẹn ń ṣe kíní kan wúmà yẹn tó ṣe kíní kan bàbá wò ẹ wò Ọlọ́run má jẹ́ kí ìyà bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. bá mi dùn mọ́ rí. Ọlọ́run má jẹ́ ká jìyà Ọlọ́run má jẹ́ àjìyà ṣe rí gbogbo nǹkan tí bọ̀bọ̀ yìí sọ fún ṣe rí wọ́n ń pe àwọn kan ní alágbára ayé nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe iṣẹ́ ń gbọ́ bọ̀bọ̀ yìí ra ayé gbé fún ìyá ẹ̀ ni àti àwọn bàbá ẹ̀ ó fẹ̀mí ẹ̀ lélẹ̀fẹ̀ bí ẹ̀ ni gbogbo nǹkan tí bọ̀bọ̀ yìí ń go through ṣe ń gbọ́ Mohbad mú àwọn cartel ó mú àwọn don ṣe ń gbọ́ ó mú àwọn don ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ó dẹ̀ nǹkan tó dẹ̀ fi kọ́ṣọ́ mọ́mí ẹ̀ kí mọ́mí ẹ̀ má dá sí ni pé tí mọ́mí ẹ̀ bá lọ voice out bàbá wò ó ṣẹ́rí wọ́n ní ẹni tó bá wọn abéṣù jẹun sí bí àgùn ṣẹ́rí àwọn alágbára tá à ń sọ yìí wọn kọ̀ọ̀kan eliminate gbogbo family wọn tó bá ní nǹkan ọ̀sìn gan nínú compound wọn á eliminate gbogbo wọn tó ń sọ ẹ pé kẹ́nìbọ̀dì má dá sí kẹ́nìbọ̀dì má ṣe gba ìgbà wẹ ẹni tó bá dá sí we will call you to come and testify bla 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 bla. àmọ́ àwọn sọ̀pá wọ̀ ṣé gbogbo àwọn orúkọ tó ń pọ̀pọ̀ láti jọ èwo náà tiẹ̀ ti invite for questioning. sá ẹ fi ọ̀rọ̀ ṣẹ́rí ọ̀rọ̀ tàwọn ọlọ́pàá yẹn ẹ fi ọ̀rọ̀ tàwọn ọlọ́pàá yẹn lẹ̀ ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá ṣe investigation tí wọ́n o. náà mo ó yé mi bàbá wo mo ti èmi ti fẹ́ èmi ò sọ pé ọlọ́pàá ò lè ṣe investigation wọn èmi ò sọ pé ọlọ́pàá ò lè ṣe investigation wọn but nǹkan tí mo kọ sọ ni pé tó bá jẹ́ pé family tó yẹ pé if this Mohbad is from elite family tẹ́ pé wọ́n kàwé wọ́n ní fún wọn lè kan náà wọn lè bá wọn dán ogun kan tó ń bá wọn dánwò yìí náà yóò bá yẹ pọ̀ ọmọ èèyàn ńlá kan nínú ilé ìṣẹ̀lẹ̀ sí ní Nàìjíríà kí náà ló fẹ́ ṣẹlẹ̀ yìí mo sọ pé àdúgbò tí kìíní ẹ̀ ti ṣẹlẹ̀ by this time ọlọ́pàá ti lọ máa kó àtẹ̀ntóra ẹ̀fẹ̀ tí ó mọ̀ ẹ mọ bọ́n ṣe máa ń ṣe náà tí nǹkan kan bá ṣẹlẹ̀ ládùúgbò torí mo ṣe rántí ń gbà yẹn dáadáa àwa yìí náà ṣe kékeré rí nǹkan máa ṣẹlẹ̀ ládùúgbò torí pé ọmọ olówó kan nìkan ṣẹlẹ̀ sí àwa tá à ń ṣe monkey post lójú títì eléruku tá à ń fẹsẹ̀ gbà bọ̀ tí àwọn sójà yẹn bá gbé van dé báyìí gbogbo àná máa ṣe àtọ́ máa kó wa lọ sọ́gàn ọlọ́pàá nǹkan tá à mọ̀ kankan pa ẹ̀
I'm talking of when we are still in secondary school. Torí pé kí ni, torí pé ẹni tí wọ́n oppress ojú ọmọ olówó ládùúgbò jẹ́ pé bóyá olówó ra big generator àbò ṣe òpó nọ́ọ̀mì lókun sádùúgbò ó nìyẹn o. Náà máa kóró àwa yìí, àwọn parents wa ló máa wá gbà wá, kán tó wá gbà wá gan kọ́, ànàfẹ́ kú bí ẹ̀gúsí bàrà, wọ́n á lù wá bí aṣọ òfì lọ́rọ̀ tá a mọ́ ọmọ ẹsẹ̀. Wọ́n kàn yọ ni o torí pé àwọn gbásẹ̀tì ni o, wọ́n bìlẹ̀ bí ba ṣe ń gbásẹ̀tì yẹn, àwa ni hooligans ta ṣe kìíní yẹn. Torí pé àwọn òbí tiwa ò ní fọ́ wọn lé ìkànnà gbà yẹn. Ibi tí mo gbójú bá yẹ pé àwọn parent Mohbad tó yẹ pé yàn tó nífọ̀ tó lé ìkànnà ni wọ́n tó ń kàwé tó wó wà táwọn náà lẹ́nu láwùjọ, gbogbo nǹkan tó ń go through yóò ràn ọ́ lè go through ẹ̀. Àlè tó máa ń fẹ́ ṣe autopsy, ó yẹ kí government náà lè fún àwọn family wọn gbókè kan wá doctor of their choice táwọn náà mọ̀ tó náà máa wà ń bẹ̀. So bí wọ́n ṣe ṣe ń gbà tí Timothy ṣe ń pé family Timothy náà present lawyer, family Adetoun present lawyer, wọ́n present doctor, family Adetoun present doctor, family Timothy náà present doctor, wọ́n dẹ̀ ṣe autopsy. So kò sí pé nìkan fẹ́ pààrọ̀ bọ̀ lórí eléyìí sìn nǹkan tí àwọn tó ṣe autopsy result tó bá gbélẹ̀ náà everybody máa lárí mọ́. Ta ló fẹ́ lọ question rẹ̀, ta ló fẹ́ contest yẹn, nobody. Ẹ ti get nǹkan tí mò ń sọ. So back to ọ̀rọ̀ ìyá yẹn tí mo tún sọ lọ ṣe rí ìyá yẹn, everybody má blame ìyá yẹn o, everybody má blame bàbá yẹn o. Ṣe rí kí bàbá tèmi tó kú wọ́n máa ń sọ nǹkan kan pé iṣẹ́ rẹ ọmọ wọn á ní pé wọ́n á ní sórí ìmọ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí òògbọ́ sórí tí n bá dàgbà tí n bá lọ tán wà á mọ̀kàn tó ń pè ní ayé. London mo ti ń bá yín sọ̀rọ̀ yóò bọ̀ mo experience ẹ̀ nígbà tí bàbá mi kú lóòótọ́. Ṣe rí gbogbo àwọn ọmọ tá à ń dàgbà láyé sìn táwọn àgbẹ̀ àwọn máa bá a sọ̀rọ̀ táwọn máa ń mú sí wọn lẹ́gbẹ̀ẹ́ ṣe rí gbà táwọn ọba ti dàgbà tá à ń bíbọn a máa mọ̀kàn tó ń pè ní ayé. Kò easy láti tọ́ ọmọ, kò dẹ̀ easy kó bí má ní owó lọ́wọ́ kó dẹ̀ bímọ. Mo mọ nǹkan tí mò ń sọ because especially àwọn òbí tó yẹ pé wọn ò tiẹ̀ wá òkè tó ń gbélé face me and face you. Bàbá wo fẹ́ mọyì oríṣiríṣi nǹkan tó máa ń go through. Tó bá láwọn ọmọbìnrin wọn á molest wọn bẹ̀, tó bá láwọn ọmọkùnrin they go through a lot of stuffs. Kọ́lọ́ nǹkan ṣàánú wa ni nǹkan tí Mohbad ṣe tó ń gbé kí yẹn máa sọ̀rọ̀ yẹn kì í ṣe pé bọ̀bọ̀ yìí ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ but sọ̀rọ̀ kó kú ni you have two choice. Keep quiet and be alive. Speak up and be no more. Nǹkan tó fi protect ìyá ẹ̀ nìyẹn. Nǹkan tó bá sọ fún yẹn gba ẹ̀yẹ́ ẹ̀ bí abiyamọ àtàrà ṣàṣà. Okay, sí mi ò blame àwọn ọlọ́pàá ṣé àwọn ọlọ́pàá sọ pé anybody má dà sí kinní kan má dà sí kinní. Ṣé nígbà tó ọmọ yìí go through ẹ̀ kò right wọn ni kí ló ṣe? Ṣebí nígbà tó ọmọ yìí second send letter sọ pé òun pass through nǹkan báyìí òun go through nǹkan báyìí ṣebí wọ́n ní case file ṣé wọ́n follow ẹ̀ up but àwọn ò follow ẹ̀ up but now they don't want the citizens to cry out to say we don't want anybody to say something about this but ọmọ yìí tó kú nígbà tó wà láyé tó sì lè fight fúnra ẹ̀ he wrote to you that this is what I was passing through. Tó bá jẹ́ pé ìlú òyìnbó tá a wà ní ṣe rí ọlọ́pàá tí ọwọ́ lẹ́tà yẹn bọ́ sí àwọn tó fà ilẹ̀ iṣẹ́ ti bọ́ lọ́wọ́ wọn tipẹ́tipẹ́ àwọn ti máa lose iṣẹ́ wọn because that is nǹkan tó ń pè ní negligence nìyẹn. Whether you are a doctor whether téèyàn bá ti wà ní ìcháàjẹ tó yẹ pé pọ́ àmẹ́jọ wá fún ẹ tó ń ṣe lábẹ́ òfin tó bá under duty of care ló wà. Ẹ jẹ́ kí fílẹ̀ bàbá wo ẹ má bètò ilẹ̀ jẹ́ fílẹ̀ bàbá mi kò sí wàhálà. Ẹ jẹ́ kí fílẹ̀ ẹ má wọ̀ rí bàbá o ẹ jẹ́ fílẹ̀ all right. láǹfààní àti pé orí ètò ńlá ṣe wà opinion yín lásán la fẹ́ mọ̀ ọ̀rọ̀ tẹ́ gbọ́ lẹ́nu àwọn tá a play fọ́nrán wọn fún yín la fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí àmọ́ ẹ má ṣe pé ẹ má dẹ̀ búyàn ẹ má dẹ̀ tako nǹkan kan tẹ́nìkan sọ ẹ dẹ̀ má tako ọ̀rọ̀ àtẹ̀jáde àwọn ọlọ́pàá ẹ jẹ́ ká fi àwọn ọlọ́pàá sílẹ̀ o ká jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ wọn kí wọ́n dẹ̀ mú ohun tó ń jẹ́ ẹ̀rí òdodo kí wọ́n mú jáde fi wọn gbogbo ọmọ Nàìjíríà ó ti tán tó bẹ́ẹ̀ bá wà ń bẹ̀ ojú òpó ta ló wà ń bẹ̀ o
hello hello ẹ bá mi yí ní tẹ́bí ń gbọ́ wàhálẹ̀ o ká lè gbọ́ra wa dáadáa o hello mi ò rí yín gbọ́ òun ò gbọ́ yín o ẹ bá mi yí ní tẹ́bí ń gbọ́ wa lọlẹ̀ mi ò rí yín gbọ́ òun ò gbọ́ yín o. tó ṣalẹ́ lomi lórí là bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀ pé ẹ̀hún àti fẹ́ ṣẹnu wa ń gbọ́ lágún tẹ́lẹ̀ kó tó di pé ìpè yẹn já wọlé àmọ́ àwa náà la ní kẹ́ ẹ pè ìpè wa lè wọlé ká ní kí wọ́n gbẹnu wọn sọ̀hún ń la ṣe gbà wọ́n láàyè àmọ́ bẹ́ẹ̀ iná bá wà ń bẹ̀ tẹ́ láǹfààní àti pè ìgbé kan ìméjì ó lè wọlé o ká tó kó lórí ètò. hello bàbá o hello sir. hello ma ẹ káàbọ̀ sórí ètò. hello bàbá o. ẹ máa kú ọjọ́ mẹ́ta o. hello sir. ọjọ́ mẹ́ta ni ẹ bá wa ṣe a dẹ̀ kọ́ ọ̀rọ̀ Mohbad. ẹ máa kú ọjọ́ mẹ́ta o. a kọ́ ọ̀rọ̀ Mohbad sir. mo ń gbọ́ yín. ẹ̀mí ẹ bá wa ṣe ní kíákíá máa ń gbọ́ yín. yes sir nǹkan tí mo fẹ́ sọ ni pé gbogbo wa la fèlè Mohbad nítorí pé ńgbà tó ẹ bá mi yí dẹ́bí gbọ́ wa yẹn lọlẹ̀ ẹ bá mi yí lọlẹ̀ ká lè gbọ́ra wa dáadáa ó ẹ kò jáde yẹn mi. ń ké fún ìrànlọ́wọ́ kò sẹ́ni tó ràn lọ́wọ́ ó dẹ̀ ti sọ bẹ́ẹ̀ ó ní tóun bá ti kú tán ni gbogbo àṣẹ máa wá fẹ́ràn àdúrà mi ni pé ká rí ìdájọ́ òdodo torí pé mo ti sọ ti pẹ́ Nàìjíríà ìlú yẹn ó ti disintegrate kò sí ni táwọn alágbára bá ti wá ń di ọ̀rọ̀ ẹ̀ lè rojútu ẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad òun náà kò ní pẹ́ lọ́ba ìṣọmọdé ni ìṣàgbà ni kì í ṣe pé o torí ikú oró ni wọ́n fi pa bọ̀bọ́ yẹn Ọlọ́run á fún wa ní ìdájọ́ òdodo ẹ ṣé mo dúpẹ́ sà. ẹ ṣé gan ẹ kú ohun ẹ ní sọ̀rọ̀ tọpọlọ yóò sì ní dọ́bà làákàyè yín ò ní kúrú tó bí ò bá sẹ́lì kankan mọ́ lórí ìlà bóyá ká gbàgbé kan sí i àmọ́ bàbá wa rèèyàn mọ́ lórí ìlà ẹ̀hún á jẹ́ pé ibi tí a fi àdàgbà ètò tòní táwọn fi rọ̀ sí náà látukọ̀ èdè yìí o tó èyí tó kù ó tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kédùmàrè ó ṣọ́ wa gbogbo wa káàbọ̀ ẹ̀ ó dájú lórí wa o ká má kó sí pápẹ́ ayé ká má kó sí pápẹ́ èèyàn kí ààbò àti iṣọ́ rẹ̀ kó máa dájú lórí wa àtàwa àtàyà àtọmọ àti gbogbo ẹbí àti ìran wa pátápátá porogodo tó títí wá dìgbà míì táwọn máa fojú rinjú lórí kan ní wo tv nǹkan ẹ jẹ́ má. ìpè míì tún já wọlé hello. hello. hello ẹ kú ètò ta. ẹ káàbọ̀ sórí ètò ẹ bá mi yí ndẹ́bí ń gbọ́ wa lọlẹ̀. ok sir ẹ kú ètò Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ sir. àmì máa o. yeah mo kàn fẹ́ contribute sí ọ̀rọ̀ ikú Mohbad yìí. à ń gbọ́ yín mà. ṣé ẹ rí ìjọba Nàìjíríà ọ̀rọ̀ wọn àwa tá a wà ní abroad ọ̀rọ̀ Nàìjíríà máa ń pa wá lẹ́kún because a máa ń ro ọ̀tọ̀ wájú àwọn èèyàn tó wà ní Nàìjíríà. ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó bá yẹ pa abroad ni àwọn tó lọ́wọ́ sí ikú Mohbad wọ́n á ti brought point to justice but Nigeria wọn wà trustworthy at all. A lot of things are happening rẹ pé wọ́n kàn máa bo òtítọ́ mọ́lẹ̀ and kíni yìí we don't want it to happen again torí ẹ̀ everybody ṣe ń pariwo Mohbad ó ti ṣẹlẹ̀ sí ó ti lọ wọn kókó má ṣẹlẹ̀ sí ọmọ mi ẹ jọ̀ọ́ ẹ bá wa bẹ̀ àwọn ìjọba ẹ bá wa bẹ̀ gọ́vnà Lagos State ẹ dẹ̀ bá wa bẹ̀ àwọn ọlọ́pàá
tí wọ́n ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad a fẹ́ justice fún Mohbad ẹ jọ̀ọ́ ẹnikẹ́ni ò ní fojú sunkún ọmọ lórúkọ Jésù ẹ jọ̀ọ́ ẹ bá wa bẹ̀ wọ́n àwọn olórí wa a fẹ́ ìdájọ́ òtítọ́ a fẹ́ ìdájọ́ òdodo fún Mohbad. Let me tell you the fact èmi ò ń gbọ́ Christian mi gospel music mo máa ń gbọ́ mi ò ń gbọ́ hip hop but láti ìgbà tí ikú Mohbad ti ṣẹlẹ̀ yìí tí mo ti listen sí gbogbo oríṣiríṣi comment mo rí i pé ògo ńlá ní Nàìjíríà pàdánù ẹ má jẹ́ ká tó pàdánù ògo mi mọ́ lẹ́yìn Mohbad ẹ jọ̀ọ́ ẹ bá wa bẹ̀ ìjọba wa ẹ bá wa bẹ̀ wọ́n àárọ̀ yìí mo tún gbọ́ pé ní New York ní Times Square wọ́n ti gbé bọ́ọ̀dù Mohbad síbẹ̀ ní New York àwọn òyìnbó níṣe náà ń ya picture Mohbad àmọ́ nǹkan tá a sọ ní Nàìjíríà o àti mọ̀ rárá àmọ́ nǹkan tá a sọ ní Nàìjíríà ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bẹ̀ yín ẹ bá wa bẹ̀ ìjọba ẹ bá wa bẹ̀ gómìnà Lagos State ẹ bá wa bẹ̀ president wa bàbá wa Bọ́lá Tinubu ẹ jọ̀ọ́ a fẹ́ justice Mohbad àwọn tó cut life Mohbad short ẹ jẹ́ kán rí ìdájọ́ ẹ ṣé gan sir God bless you ó dàbọ̀. tó kò ní jù báyìí lọ lórí ètò ìpè tá a máa gbà kẹ́yìn náà nìyẹn títí wá dìgbà míì táwọn ìjọba fojú rinjú lórí ìkànnì Wo TV ẹ jẹ́ máa kí wa wípé a kú palẹ̀mọ́ ọ̀sẹ̀ tuntun a kú ojúlọ́nà ọ̀sẹ̀ tuntun míì a sì kú òpin ọ̀sẹ̀ èyí tá a lò tán yìí Kédùmarè kó jẹ́ ká ṣe ọ̀pọ̀ ẹ̀ lórílẹ̀ alààyè títí wá dìgbà míì nǹkan ojúmọ́ ire o. Please note, views and opinions expressed in the course of this program do not represent that of WOTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Disclaimer: the information provided by the speaker or presenter on the WOTV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. WOTV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.